ẹ wá wo àbẹ̀bí tó jẹ́ àkọ́bí ìyá olóbì tó ya olówó nàbì lọ́jọ́ tí àbẹ̀bí àkọ́bí ìyá olóbì ń sọjọ́ ìbí àwọn ọmọ àkúkù bí tí wọn kì í ṣe ọmọlúàbí pọ̀ níbi bàjábi jàbi níbi ọjọ́ ìbí àbẹ̀bí ṣe ni àwọn àkúkù bí ọmọ tí kì í sọmọlúàbí yìí fi aṣọ ẹbí rán aṣọ ibi tí kì í bo ti bí ti bí wá síbi ọjọ́ ìbí àbẹ̀bí jagun làbí mi bá fẹ́ máa gbọ́ lọ́n tóbi bí mo ṣe rí tibítibí tó pọ̀ bìbà lábẹ́ aṣọ ẹbí tí wọ́n fi rán aṣọ ibi wá síbi ọjọ́ ìbí àbẹ̀bí ojú má ribi ni mo fi sáré kàbìkàbì kúrò níbi ọjọ́ ìbí àbẹ̀bí kí mọ́ dalẹ̀ ànábì lẹ́yìn ọjọ́ ìbí àbẹ̀bí ni àbẹ̀bí tó tóbi bá bẹ̀rẹ̀ sí ní rù bí elébi ni olórí ẹbí pẹ̀lú ìyá olóbì tó jẹ́ ìyá àbẹ̀bí bá ń bi àbẹ̀bí pé ṣé kìí ṣe pé àbẹ̀bí ń gba bíríbírí nígbà tí wọn ò rí n tó fa sábàbí tó mú àbẹ̀bí rù bí elébi ni olórí ẹbí pẹ̀lú ìyá olóbì bá mú àbẹ̀bí lọ sílé àdùbí oníjàlàbí nílé àfá àdùbí oníjàlàbí ni wọ́n ti rón tó fa sábàbí tí àbẹ̀bí ọmọ tó tóbi fi ń rù bí elébi àṣẹ olubi tó náwó ribiribi sí ọjọ́ ìbí fún àbẹ̀bí ti lo àbẹ̀bí fún iṣẹ́ ibi tó sì sá lọ sí bẹ̀ẹ́nẹ́kẹ́bì lẹ́yìn tó lo àbẹ̀bí fún iṣẹ́ ibi lẹ́yìn tí olórí ẹbí pẹ̀lú ìyá àbẹ̀bí mú àbẹ̀bí kúrò nílé oníjàlàbí tí wọ́n sì mú àbẹ̀bí délé olórí ẹbí ni ojú àbẹ̀bí bá ń pò yìbì ìrìbì tí àbẹ̀bí sì sẹ́nu ní déédéé síbí ni àbẹ̀bí bá mí ìmí ìgbẹ̀yìn tó ẹ̀yin òbí ẹ jẹ́ ká kó parí biribi kọ́mọ tá a bí lè di ọmọlúàbí torí bí ọmọ tí òbí bí bá hùwà ibi òbí la yá dálẹ́bi èyí ni part 1 apá kẹ́ni fídíò tí mo pe àkọlé rẹ̀ ní àrà mo fi dá apá kejì rẹ̀ ń bọ̀ lọ́nà lórí YouTube channel ìgbádùn ló bá dé TV lẹ ó ti máa jẹ̀gbádùn rẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń bá mi comment like share fídíò mi ẹ ò ní fìṣẹ́ sayé ẹ sì ní fòsì lùgbà ìgbésí ayé yín ò ní dojúrú ẹ bá mi sàmí ẹ má dẹ̀ gbàgbé láti share fídíò yìí.